on Thursday in our prayer meeting. Ó béèrè ìbéèrè kan nínú ìpàdé àdúrà tá a ṣe Because ọjọ́ Àlàmísì. it appears some are tired Ó dàbí ẹni pé ó rẹ ọ̀pọ̀lọpọ̀ to be hearing that Jesus died, láti máa gbọ́ pé Jésù ń kú, he was buried a sì ń kú rẹ̀ according to the scriptures, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. And he Ó sì wrote- jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti and he wí. was taken above according to the A scriptures. sì gbà á sókè gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Mo wá béèrè pé I now ask àwọn tó ní ká má máa sọ, mo ní kí lẹ fẹ́ ká máa sọ. those who are should stop saying that. What exactly do you want us to be saying? Wòlíì ń sọ̀rọ̀, òjò wá kù. The prophet spoke, and there When was I got to thundering. my family altar Nígbà tí mo on dé Saturday morning, ìpẹ̀pẹ̀ àdúrà mi when láàárọ̀ we ọjọ́ gathered to Sátidé pray, bí tá a ti ń gbàdúrà. mo wá rí i pé bàbá gan, òun gan ló ní I discovered that the bàbá. father is the chief emphasizer. Ẹ o, tí ò fẹ́ kí ṣùgbọ́n jóná. That didn't want anyone to be Leviticus 23. destroyed. Mi ò ní tu o. Ìwé Lẹ́fítíkù orí kẹtàlélógún. Ẹ gbé láti ẹsẹ̀ ìkíní. From verse 1. Ẹ máa kà síra. Bí mi ò kà tán, màá kà débi kan, màá dúró. Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé àjọ Olúwa tí ẹ̀yin ó pè fún àpéjọ mímọ́ wọ̀nyí lé àjọ mi. The Lord said to Moses, say to the Israelites, the set feasts or appointed seasons of the Lord, which you These shall are proclaim my feast as holy convocations. and my holy convocations. Even these are my feasts. Ìjọ mẹ́fà ní kí a ṣe iṣẹ́, ṣùgbọ́n ní ìjọ keje lé ọjọ́ ìsinmi àpéjọ mímọ́. Ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ kan nínú rẹ̀ nítorí pé ọjọ́ ìsinmi Olúwa ni nínú ibùjókòó yín gbogbo. There are 6 days. We won't talk much about that one because Ní sọ̀rọ̀ it's púpọ̀ lórí a eléyìí. covenant between Israel and God. Torí májẹ̀mú láàrin Ọlọ́run àti The àwọn issue of Ísírẹ́lì. Sabbath every Ọ̀rọ̀ ọjọ́ seventh ìsinmi day, ọjọ́ keje. every seventh day, Ọjọ́ keje which is Saturday, tí í ṣe ọjọ́ Sátidé. be separated as a holy convocation Kẹ́yà sọ́tọ̀ between gẹ́gẹ́ bí ọjọ́ Israel mímọ́. and God. Bí ọjọ́ àpéjọ mímọ́ He láàrin now àwọn Ísírẹ́lì began àti to Ọlọ́run. talk of his feast. Ó wá ń Feast sọ̀rọ̀ number nípa one. àwọn Number 1 and 2 are joined together. Number 2, number 3, and so on. Let's continue to read. Wọ̀nyí lé àjọ Olúwa àní àpéjọ mímọ́ tí ẹ̀yin ó pè ní àkókò wọn. Eléyìí ni kí ni o? Àjọ Olúwa. This is the feast These of the are Lord. now my feast, Àwọn ìjọ mi which nìyí you should keep tí ẹ gbọ́dọ̀ pamọ́ every year lọ́dọọdún. regularly. Number 1. Ní ìjọ kẹrìnlá oṣù kínní lé àṣálẹ́ lé àjọ ìrékọjá Olúwa àti ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù náà lé àjọ àkàrà aláìwú sí Olúwa. 2 in 1. Àjọ àkọ́kọ́, Méjì, the the first Passover. 2, Ìrékọjá. the feast of unleavened. Àjọ àkàrà aláìwú. Ìjọ méje lé ẹ̀yin ó fi jẹ àkàrà aláìwú. Time will not allow me to read everything. Àkókò ní jẹ́kálẹ̀ Ẹ jẹ́ kí gbèdè yẹn jáde. 7 days you will eat unleavened Bí bread. ọjọ́ méje lẹ́yìn á fi jẹ àkàrà aláìwú. You are reading. Lé ọjọ́ kínní kí ẹ̀yin kí ó ní àpéjọ mímọ́. Ó ti tó. The feast of unleavened bread Àkàrà àjọ àkàrà aláìwú. tó bá ti di bẹ̀rẹ̀ ọdún. You In my the beginning of the children year, gbogbo ẹ̀yin ọmọ mi. begin to eat unleavened bread Àkàrà aláìwú lẹ́ẹ̀jẹ bitter leaf. pẹ̀lú ewúro You be doing it every year. lọ́dọọdún. You will raise up your hand. Ẹ nawọ́ yín sókè. Ọjọ́ búburú ti lọ láyé. That the evil days Ọjọ́ búburú kò ní wáyé mọ́. Ọjọ́ búburú ti lọ láyé mi. Ẹ máa ṣe ìrántí pé ẹ ní jóúnjẹ ìpọ́njú mọ́. always remember you will eat no food of sorrow Tẹ́ bá ti again. ń jẹ àkàrà láìwú yẹn.
Anytime tẹnumọ́ you eat wípé the bread, don't you're living bread. You'll be emphasizing that we no more èyí ní eat a sorrowful àkàrà bread. tí ó This ti is the bread. ọ̀run sọ̀kalẹ̀ This wá. is the bread Eléyìí that ní comes ìyà ẹni down pẹ̀kún. from Ẹni bá jẹ This is eléyìí ó eternal dìde. life. Anyone that Ó eats dìde. these have eternal life or have life. Bàbá yín jẹ mánà ní aginjù eléyìí ó ṣe mánà. Your father Èmi ní ate manna àkàrà in the wilderness. tí ò I lẹ́ṣẹ̀. am the Èmi ní bread àkàrà without tí ò sin. lẹ́ṣẹ̀. I'm Tí ó the ti bread ọ̀run without sọ̀kalẹ̀ sin wá. that came from heaven. Mo ti bọ́ síjú àánú orí kẹfà o. Ẹ máa John délé chapter kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. 6. Ẹni bá jẹ eléyìí kò Anyone ní that kú mọ́. eats these Yóò will yè. not die, will live. Ẹ máa tẹnu mọ́. Emphasize on Mo it. fẹ́ kẹ́ tẹ́ ẹ bá ti ń tẹnu mọ́ gbàtàn bá ti ń Once jẹ́ you continue to lẹ́ẹ̀ máa emphasize rántí on pé it, mi ò ní jó oúnjẹ ìpọ́njú mọ́. you'll be remembering or will be professing You it that you will don't get eat ìlera. no bread of sorrow, no bread of Ọjọ́ affliction. ìlera kọjá. The day of Ọjọ́ affliction ìṣòro is over. kọjá. The day Ọjọ́ of wàhálà sorrow kọjá. is over. The day of Èyí problem ni is over. ìyà ẹni pẹ̀kún. This is eternal life. Oúnjẹ ìyèrè. This is the bread of Màá life. yè. I will live Màá yè. I will live. Màá yè I will nípa live bàbá. through my Father. Ìrékọjá. Passover. Inú ibi ìrékọjá yẹn la ti ń lo ẹ̀jẹ̀. It is in that Ṣe Passover they àtẹrígbà use ilé. blood. Ẹ The máa lintel tẹnu and mọ́. poles Bàbá of ló ní ká máa disciple. tẹnu mọ́ ká máa ṣọdún rẹ̀. God instructed them This to week continue emphasizing on it and be doing the feast. in Israel it's Lọ́sẹ̀ a yìí ní Israeli Passover week. Tòní ní Israeli ń keep àjọ Àjọ yìí ìrékọjá. lọ́sẹ̀ yìí. Àwọn kan ló ṣe àlùmọ̀kọ́rọ́ yìí some people Tí ẹ̀kọ́ through òye. it tí Maybe wọ́n rò pé torí pé they want to cross wọ́n pa Jésù road. ní ọjọ́ àjọ ìrékọjá. because they killed Tí Jesus wọ́n wá on the lọ day gbé of Passover. Ayẹyẹ ọjọ́ àjíǹde. They Wọ́n now gbé sí link àkókò it ìrékọjá àwọn with Júù. Easter. Tán bá ní lónìí báyìí ọ̀sẹ̀ yìí báyìí ní ọ̀sẹ̀ ìjìyà. This is the week of suffering. Ní kàlẹ́ndà àwọn ìjọ. That is in the calendar of churches. Ọ̀sẹ̀ búburú rèé. The evil way. Moody Thursday, Good Friday, èní báyìí ni wọ́n kó mọ̀ Today they be going about tọ́nu with wọ́n palm ṣe ọjọ́. fronds. Jésù ò kọ́ wa níyẹn. Jesus didn't teach. Ní ká máa fi rántí òun. The only one that he said we should be doing in Búrẹ́dì his sínú remembrance ìjọ. is bring the bread to the church Ẹ dẹ̀ mú wine. and wine. Tẹ́ ẹ bá ti ń jẹ búrẹ́dì yẹn. Ẹ Anytime máa you are sọ eating pé this bread, mo ní ìyè. be proclaiming Mo ní it that ìyè. I have life. Jésù yè. Jesus Èmi náà á lives, yè. and I will nípa live Bàbá. through Father. Tẹ́ ẹ bá ti mú dání ẹ sọ pé ọjọ́ ìkorò ò ní wáyé mọ́. Once the bread is in your Ọjọ́ hand, búburú ò ní wáyé mọ́. confessing it that evil day will never come to Tó mú life. Jésù yè nípa bàbá. If Jesus could live, I must live through Father. Tẹ́ bá ti ń lo ẹ̀jẹ̀ yẹn. Whenever you are using the Ẹ máa blood, rántí májẹ̀mú remember the covenant tí mo dá pẹ̀lú that I yín. made with you. Ẹ máa sọ pé Continue professing ẹ̀jẹ̀ it ló fi ra that we were mí. redeemed with the blood. Ẹ̀jẹ̀ ni Jésù fi rà mí, kì í ṣe jẹ́ ewúrẹ́ tàbí tọmọ màlúù. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. Àti wọn ẹ̀jẹ̀ yẹn máa sọ pé olódodo ni mí. Anytime you are taking Ọlọ́run the ò bínú blood, sí. that I'm righteous. God is not angry with Ọlọ́run me. ò dojú ìjà kọ. God is not waging war against me. Ago ìbínú ti kúrò ní The ọwọ́ mi. cup of wrath is no more in my hand. Àkọọ́lẹ̀ ibi ò sí lórí orúkọ mi. Evil document is no more upon my name. A ti wẹ ẹ̀ṣẹ̀ mi nù My níwájú sin Olúwa. has been cleared up before God. Mi ò ní wá síbi ìdájọ́ I will mọ́. no more come to judgment. Ó ní kí ẹ máa tẹnu mọ́. That we should be Ní emphasizing ìgbàkúgbà on tí ẹ it. bá ti ń ṣe èyí. Anytime Ẹ you máa are doing rántí this, pé remember, òkú fún ẹ̀ṣẹ̀ mi. died for my sin. Ògbé mi lọ. Olúwa ṣe dédé. Fún ìtẹ́wọ́
The Lord Jesus. born by Máa wí Jesus, I bẹ́ẹ̀. will Mi ò not, ní I will not mágo bear them ìkorò mọ́. again. I will not take Mi a mú cup ago of ìbínú sorrow. Ọlọ́run mọ́. No cup of wrath for Oru me ẹ̀gàn, again. oru bear àìlera, my reproach. oru ìbàjẹ́, Bear my oru infirmity. ìnira. You bear Mi ò ní corruption. irú mọ́. I will Mi not ò bear ní them irú again. mọ́. Not bear them anymore. Jésù yè nípa bàbá. Jesus live through his Èmi Father. náà yè. And I live. Èmi náà yè. tìrú ìkorò mi lọ. ìkorò ààyè mi. Ní orúkọ Jésù Olúwa wa. Jesus' name, our Lord, we So pray. àwa ní àṣà àjọ ìrékọjá mọ́ nínú ìjọ. We don't have the tradition of Passover Sí in the àṣà church. yẹn mọ́. Such tradition is Àṣà no more. ìyè la ní. Kí We la ní have lónìí o the tradition àṣà of yìí. life. Kí la ní lónìí. So láàárọ̀ yìí This morning, wọ́n máa gbé búrẹ́dì jáde láìpẹ́. Wọ́n gbé soon wáìnì bring jáde out the láìpẹ́. bread and Tẹ́ bá wine. ti mú wáìnì yẹn tẹ́ ẹ mú ẹ máa rántí àdéhùn láàrin yín Always àti Ọlọ́run. remember the covenant between you and God. Nípa ìkan àìlè yípadà méjì. Two Ó ṣòro immutable fún things. Ọlọ́run láti It is ṣèké. difficult for God to God, you can't be wrong. pé ìwọ Ọlọ́run You ò can't lè deny ṣàṣe, yourself. o lè ṣe You ara can't rẹ, say o no. lè sọ pé bẹ́ẹ̀ kọ́ mọ́. Ẹ̀jẹ̀ ń bẹ lórí ibẹ̀. Sọ wípé. ẹ̀jẹ̀ Jésù bẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀rí àti ẹlẹ́rìí mi lọ́rọ̀ lọ́rùn. agbẹjọ́rò mi bẹ lọ́dọ̀ bàbá. ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Bàbá ti mú dání tó ń mu aago yẹn báyìí. As you are taking Máa sọ. the wine, confessing it. Ah! Ẹ̀rí rè. This is a testament. Ẹ̀rí It's rè. a testament. Tí ẹni ra padà. nípa ẹ̀jẹ̀ ọ̀dàgùn sọ. onírìnà fi rẹ̀ ní bàbá. mo dọ̀bọ̀ lọ́rùn tètè là. ìrọ̀padà. ẹ̀jẹ̀ rẹ̀ ló rà mí padà. ìrọ̀padà. Ó máa sọ pé Confess it. ọjà ti tú. Kò sí The market dúdúdúrà lórí ọ̀rọ̀ mi. No merchandise on my case anymore. Jesus' name. Ṣé ọ̀gá àwọn our èdè Lord. tán máa ń lò yín tán lò fún yín ní gbòòrò? You know the Inú àrùn mi languages níbò mi they use bẹ́ni outside. pé kí mi At gbé times, kíní kí mi nà mọ́ lórí. Wọ́n ti pín. Wọ́n ti pín ara ẹ̀. it has been divided. Wọ́n ti pín Been ọpọlọ ẹ̀. divided. Wọ́n ti pín. Wọ́n ti ra ọwọ́ The yẹn. brain. Wọ́n ti ra. They've bought it. Ta ló ra ọwọ́ yẹn? Who bought that hand? Nígbà tí a ti rà mí. When have been Iye. redeemed? Mi ò ń ṣe irú ènìyàn. No more slave of man. Ó ní kì í ṣe wúrà Not tàbí gold fàdákà ní a fi san gbèsè was yín. used to pay our Ẹnìkan ni ẹ price. jẹ ní gbèsè. We are Dámi lóhùn indebted to tẹ́ni ẹ somebody. jẹ ní Whom gbèsè. are you indebted to? Ọlọ́run nìkan ni ẹ Only jẹ God. ní gbèsè. Òun ló dẹ̀ ṣẹbọ tó sanwó ẹ̀ And fún ara rẹ̀. Make the atonement. Mi ò jẹ́ And ẹnikẹ́ni pay ní the gbèsè price. láyé. I am not indebted to anyone. Bàbá tí a jẹ ní gbèsè. The father we Nípa indebted ẹbọ to, kan. and through one sacrifice, Nípa ẹbọ mo dájọ́ gbogbo mo yí pípẹ́ àlọ́gbà bàjẹ́ tèmi nípa ẹ̀bọ̀ kan. lábẹ́ ọ̀run. under heaven. Ẹ̀jẹ̀ Jésù rèé tó bá ti mú lọ́wọ́ la. Mi ò lẹ́nikẹ́ni ń bẹ̀ mọ́ This lójú is the ọ̀run. blood of Christ. Ọlọ́run I have no yóò authority to pay. God is, Ọlọ́run ò bá mi jà. God is not at Mi ò variance lẹ́nikẹ́ni with tù me. lójú. I Mi have ò no one to lẹ́nikẹ́ni ń comfort. bẹ̀. I have no one to beg.
ẹni bá wá dìde sí ọ yóò Anyone ṣubú that now nítorí rise against tiẹ̀. you will fall Mi on ò your ní face. bẹ̀bẹ̀ láti bímọ. I will Mi not ò beg ní anyone bẹ̀bẹ̀ to láti have a ralẹ̀. baby Mi ò or ní to buy bẹ̀bẹ̀ land. láti ṣe ohun rere I ohun will lórí not ilẹ̀. beg anyone Ẹ̀jẹ̀ to ní do all àfihàn mi. good things Mi ò lẹ́nikẹ́ni upon the bẹ̀. land. I've been redeemed. Mo ń fún ọ léde. I'm giving you the language to Torí you gbogbo ìyẹn ló ń during ṣe mí. prayer. Jésù Olúwa wa. Jesus' name, our Lord, we pray. Mi ò ní fàyín gùn. Ṣé ra àwọn ẹbọ yòókù tẹ bá ń kà? Every Gbogbo ẹ̀ ló other- ní ẹran tó máa mú wá. Gbogbo ẹ̀ ló ní ẹran tó máa mú They wá. have Ẹran yẹn animal wọ́n á for pa such nǹkan méjì ló sacrifice. wà wọ́n abẹ́. Wọ́n á dáná sun. They will Ìdájọ́ slaughter the parí. animal and set them ablaze. That Sọ bẹ́ẹ̀ is end of láàárọ̀ judgment. ìdájọ́ parí. The end of Mi ò ní judgment. wọnú I ìdájọ́ will Ọlọ́run not mọ́. enter into the judgment Mo of bọ́ God. lọ́wọ́ ìdájọ́. I'm free from Mo bọ́ judgment. lọ́wọ́ ìdájọ́. Free from Mo bọ́ judgment. lọ́wọ́ I'm free ìdájọ́. from judgment. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Wọ́n á wá mú ọ̀rá inú ìfun. Wọ́n á gbé sórí The pẹpẹ. Wọ́n á sún. fast. Ẹni bá jẹ yẹn ó rọrùn. Anyone Ọlọ́run ló that máa ń eat jẹ that yẹn. one, that one Ọlọ́run á belongs wá to gbọ́ God. ẹbọ olóòórùn You will dídùn. perceive the sweet smelling favor. Tínú ẹ bá Savor. yọ, inú Ọlọ́run yọ. That is, God is Ó appeased. yí èdè padà. He changed Mi ò language. ní fi ọ́rẹ́ lórí I will ilẹ̀. no more curse you upon the Sọ́bẹ̀ land. Ọlọ́run ò fi mí rẹ́ lórí God ilẹ̀ mọ́. has not cursed me. Ẹbọ ti The dókè. sacrifice has gotten to the Ọlọ́run ò gẹ́gun lé altar. mi lórí God mọ́. is not cursing me. Mo di ẹni No ìbùkún lórí more ilẹ̀. curse. I become a blessed upon the land. Ṣé o ń gbàdúrà? Are you praying? Nǹkan tá a wá ṣe láàárọ̀ ẹ̀ nìyí. That is the purpose of our gathering here Nǹkan tá a wá this ṣe morning. láàárọ̀ ẹ̀. Jésù Olúwa wa. Jesus' name we pray. Àwa ni wọ́n wá gbóúnjẹ àlùfáà wá And they báyìí. will bring, Oúnjẹ àlùfáà the yẹn food làwa of the fẹ́ jẹ priest. láàárọ̀ yìí. want to Wọ́n wá feast on gbóúnjẹ the àlùfáà food wá. of the priest. Àjẹ́ bí àwọn ọmọ Árónì. That is in the inheritance of Ẹnu the Aaron yẹn máa family. dùn, mo máa ń When you gálọ̀pù read ní. Bible, you'll be happy. Mo máa ń gálọ̀pù ní àwọn amáàlú. Ó ní àbí wọn bẹ́ẹ̀. They Bí were a bá born that way. ẹnikẹ́ni lókùnrin lóbìnrin tí a bá ti bí lọ́mọ Male Árónì. and Àjẹ́ female. bí ẹ̀ ni. That is their inheritance. Ìyẹ̀fun A flour. tó bá ti mú wá ń bẹ̀ yẹn. Ìgbà tó bá ti dáná sun àwọn kan. After burning Bẹ́ẹ̀ bá ti ká some, gbogbo ẹbọ yẹn máa ká o. Wọ́n wá kó ìyẹ̀fun yẹn wá. the pack, Ọmọ they Árónì. bring that máa flour. jẹ. It belongs Wonderful. to the Aaron generation. Wọ́n wá gbé ọmọ ẹ̀. Then Ọmọ the ẹran yẹn. breast, Wọ́n á gé ọmú yẹn. Wọ́n á gé èjìká báyìí. the breast and the shoulder. Àwọn wọ́n á fi báyìí ẹbọ fífì. They wave it before the Lord. Jésù They yà fi tí wave. a gbé lọ sórí ọ̀sọ́run lókè tó bá ti fi tán. Àwọn àlùfáà ló gbọ́dọ̀ After the jẹ́. waving, it belongs to the priest. Fellowship àdìkan pẹ̀lú Ọlọ́run. Ìrẹ́pọ̀. So tó bá ti Become one jẹ́ with God. àdìkan pẹ̀lú Ọlọ́run. When you Àsowámọ́ Ọlọ́run it àjẹbí wa connects us, ní. it's our inheritance. Ìjìkálẹ̀ fi ń gbèrú. O ní wó lórí òró. You will not be crumbled. Adémi nínú ẹ̀kọ́ ẹlòmíì ò gbọ́ mi mọ́. Bí mò ń sọ lọ ẹ̀yin kan á máa gbọ́ títí aago mẹ́fà. Even if I continue, some people will be listening. Ṣùgbọ́n jẹ́ kí tẹ bá ti rí àwọn ẹbọ yẹn bẹ yẹn All gbogbo ẹnu those lẹbọ lẹbọ sacrifice. lẹbọ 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 ẹ bá wa ti ṣe ẹwọ bẹ yẹn ẹ dáná sun yẹn ẹ má sun o ẹ fún àwọn ọmọ àlùfáà Give these àwọn ọmọ to Árónì the children of the ètò máa priest. lónìí Árónì àti àwọn ọmọ rẹ̀ Aaron and ta his ni children. Árónì lónìí Who is Aaron today? Jésù Jesus olórí the àlù high priest. àwọn wo ni ọmọ Árónì Who are the àwọn ọmọ children of lẹ́yìn Aaron? The disciples. èmi àti àwọn ọmọ tí Ọlọ́run fi I and the children that God has given unto me. fún àwọn yóò lẹ́tọ̀ọ́ They are the ones that have the láti right jẹ oúnjẹ tí mo fẹ́ gbàdúrà. to eat and break this bread. Àwọn tí a ti fẹ̀yẹ̀ wẹ̀ Those that ti have been gbọ́ ọ̀rọ̀ washed Ọlọ́run in blood. tó That mú have the word lọ́kàn of God. tí And wọ́n they jẹ́wọ́ Jésù had to lólúwa preach tó with the lùgbàlà. word and they Tí confess ẹ̀mí God tí as mo their ń sọ Savior. yé tó And yé they yín understand what I'm saying. Ọlọ́run ò jà That God is no more fighting us. gbé ẹ níyè You have life. yẹn lẹ gbé lọ sódò ìrìbọmi lọ That's ṣe ìrìbọmi what tó bá ṣe today- ìrìbọmi o
tó bá ti water yí ọ baptism. láàárọ̀ yìí lọ Once ṣe you ìrìbọmi. understand, ó bọ́. go and baptize. Go for water baptism. Jésù ni mo That you mọ̀ are ọ́n free. ṣe Jesus kò yẹ said, I kí n did ṣe voluntarily. torí mi ò lẹ́ṣẹ̀. I shouldn't have done that, ṣùgbọ́n but torí ti yín I láti have mú to do gbogbo it òdodo ṣe for pé your ìlànà sake. tẹ́ ẹ máa rìn rèé To fulfill all tẹ́ ẹ bá ti righteousness, that gbẹ́kọ̀ọ́ this is the tó tradition. wọnú ọkàn yín You understand tí the ẹ sermon? jẹ́wọ́ You wípé enter into your heart. ọjọ́ You búburú confess kọjá lọ that the evil days is tí ẹ over. jẹ́wọ́ wípé ẹ níyè And you tí ẹ confess jẹ́wọ́ that you have wípé life. ẹ kú mọ́ That you tí are ẹ no jẹ́wọ́ more- wípé you are not a dead àti body. ru ẹ̀ṣẹ̀ yín That lọ your sin is ẹ taken wàá lọ away. sétí odò Then you go to the street. àsìkò ẹ̀ It mo di bury alààyè him and you mo rise up wọnú with him. àdéhùn pẹ̀lú I enter Ọlọ́run into a mo covenant with dè kan God. pẹ̀lú I Ọlọ́run become one with God. you are initiated Adarapọ̀ mọ́. termination Òpin. agbẹ́gidé ojú ọ̀nà pé òpin dé bá ọjọ́ ìkorò The òpin dé bá end ọjọ́ ìnira of the òpin bitter dé bá day, ọjọ́ búburú end of òpin dé bá difficulty, ìpè ádámù end òpin dé bá of the ikú curse of Adam. ikú ò ní jọba lórí adé. Death will never reign over our life. àbá ti gbé ọ sókè Once you are wàá raised máa up, ké then you will be crying. ìbẹ̀rẹ̀ At ohun the beginning of new tuntun thing. fún mi ní. Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi. Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. Ohun ọ̀tun nílé mi. Ohun ọ̀tun lọ́dọ̀ mi. Ohun ọ̀tun yí mi ká. Ohun ọ̀tun lápapọ̀ láṣẹ fún mi. Ohun àtijọ́ ti kọjá lọ. Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi. ọmọ Áárónì ló máa jẹ àkàrà yẹn. It belongs to the children of Aaron. ní pé ó jẹ́ ìkan pẹ̀lú Make sure you are one of us. bára ilé wa ni ọ́. That we are household together. ìyapa ò ní jẹ́ o. ẹ̀kọ́ ló ń gbé wa ró o. There's doctrine that tó jẹ́ uphold pé us. tí ẹ̀kọ́ bá ti ń tó bá That ti is why gbẹ́kọ̀ọ́ you don't o lè listen to ṣe the bó ṣe doctrine. wù You may ọ́. misbehave. inú ẹ̀ á tẹ́ o tàbá ti fẹ́ jàkà inú ẹ̀ gbọ́dọ̀ máa tẹ́ ní gbogbo ìgbà ẹ pé mo ti You tó must lábẹ́ have ẹ̀kọ́ a brother. mo fẹ́ súrele lórí báyìí. I want to bless the bread and the mo wine parí as ẹ̀kọ́ well. nìyẹn àwọn ọmọ Áárónì ló máa jẹ́. It belongs to the children of Aaron. mo ti sọ ohun tẹ́ ẹ máa wí tó bá ti dọ́wọ́ yín fún yín. I've told you what to máa confess tẹnu once it's in your hand. sọ àtẹnumọ́nà kékeré. Continue emphasizing on kàtí that. Jésù lòun jẹ́ yẹn ni kó máa pè. What Jesus said he òun is. la fi gbogbo ọjọ́ Emphasize on Friday Thursday pè tún pé tó máa pè. All Friday jẹ́ we use fún mi it during the ó prayer. jẹ ìwé. jẹ́ fún mi ó jò. Ogun ẹ̀jẹ̀ Jésù olùgbàlà ó jẹ́ fún mi sí rere. ẹni tó máa ra Olúwa tó máa jẹ kẹ́yìn. No one knows the last bread he so was tayọ̀tayọ̀ today. ni kí a fi ṣe àjọ yìí. Let's celebrate it joyfully. dìde lórí ẹsẹ̀ níbi tó bá wà. Rise up on your feet wherever you gíga nínú are. àwọn ọ̀run. The Most High gbogbo ìjọ ló God narí sókè sí wọ The Ọlọ́run whole ẹlẹ́dàá tí a church tẹríba. is bowed down before you. èyí yìí ni ara mi. This is my flesh. agbára tí ń bẹ nínú ara àjíǹde. Power that Kó wọnú búrẹ́dì. resides in power in resurrection. Let it enter into this bread. agbára àjíǹde rẹ mo ní Power kó of wọnú resurrection. búrẹ́dì yìí. Enter into this bread. tó fòpin sí ọjọ́ ìkorò. Which put an end to tó fòpin sí the ọjọ́ bitter búburú. day, to evil day. tó fòpin sí oúnjẹ àjẹlanilójú. tó fòpin sí ọjọ́ ìyà. Put an end to the day of suffering. torí à ń sọ ti ìyà rẹ̀ Because tẹ́lẹ̀. we talk of the lẹ́yìn ìyà suffering. ògo ló ń Later, kàn. after suffering, glory. gbogbo àwọn tá a máa nípa nínú All búrẹ́dì those who will be lónìí. partaking in this bread ìyà today, yín parí. the end of your suffering. ẹ wọnú ògo lọ. Enter into the glory. ẹ wọnú ògo lọ. Enter into your glory. torí ẹ̀ṣẹ̀ ló mú wa kùnà ògo Ọlọ́run. Because sin ìgbà tá a bá lead ti us mú ẹ̀ṣẹ̀ astray kúrò from the glory ògo of God. bẹ̀rẹ̀ But ògo once sin is bẹ̀rẹ̀ taken away, ògo bẹ̀rẹ̀ the ògo glory yín máa started máa again. yọ lójoojúmọ́. Let your glory. bàbá olórí ọ̀fẹ́ jùlọ our ago gracious yìí Father, rèé this is the tí í call. ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú This is the blood of tó the rà covenant wá padà that redeemed us. ẹ̀rí lórí ìtẹ́ rẹ lókè Testament ìwọ upon ẹlẹ́rìí the jókòó throne. ti ẹ̀rí You, even the witness, you are with it. àdéhùn láàrin wa ni
That is the covenant between us. Ìyè wà ń bẹ̀. Life resides there. Inú ẹ̀jẹ̀ nìyè ń gbé. Life resides in the blood. Òun ló pààrọ̀ ẹ̀jẹ̀ búburú wa. Change our bad blood. Ìyè wọlé. Life enter. Ìdájọ́ kọjá lọ. Judgment pass over. Ìbínú kọjá The lọ. wrath is over. Oyọ́nú tán You are pátápátá. totally appeased. Adi olódodo You pátápátá. become righteous. Adọ́mọ You àjíǹde. become a child of resurrection. Bẹ́ẹ̀ ni kó máa rí fún alára. So it is for us. Bẹ́ẹ̀ ni kó máa rí fún alára. So it is for us. Nígbà tí a bá máa jẹ́ ní titun. By the time we eat it and eat, Gbogbo àwọn ọmọ rẹ tó ń nípa níbẹ̀. all Ẹ those ká who are débẹ̀ ní partaking titun now, lọ́rùn. help us to be there. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Ṣàmẹ́yẹ kó kanlẹ̀. Shout amen. Sọ wọn a máa gbé kọjá. Ẹ máa jẹ́. ẹ̀jẹ̀ rẹ̀ ló rà mí padà. Wọ́n bọ̀ wá bá yín o. They are coming there. Àwọn tó bá máa jẹnu kábóyúnmù yẹn ẹ súnmọ́ wọ wájú. Those who will Àwọn eat tí ò under bá the ní canopy jẹ should lónìí move from. ẹ súnmọ́ wọ ẹ̀yìn. You don't want to eat today or partake today, move back a little bit. Gbogbo wa jọjọ sórí ọ̀fẹ́ pọ̀ ká tó máa lọ dé. Share the grace together Tí ẹ before. bá ti ń gbà á, As you are bẹ́ẹ̀ ni taking kẹ́ it, máa jẹ́, then kí ẹ eat máa jẹ́wọ́, and kí ẹ confess, máa jọ́sìn. confess and worship God. Lord only what in life accessing blessed most Lord. Take it again. Most blessed, most glorious, the ancient of days, almighty, victorious, thy great name we praise. Ọlọ́run àìkú máa wí bẹ́ẹ̀. Ọlọ́run àìkú. Ọlọ́run àìkú, Ọlọ́run àìrí. Ọlọ́run àìkú, Arúgbó ìgbàanì. arúgbó ìgbàanì, Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo. Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo. Ìwọ là á máa bá lórí ìtẹ́. Ìwọ là á máa bá lórí ìtẹ́. On the throne. Ìwọ là á máa bá One we nígbà meet gbogbo. always. Ògo yẹ ẹ́ o ọmọ Ọlọ́run. Glory be. Àárí ọ̀ ṣùgbọ́n olóhùn gbogbo. You are invisible, but you can see Àforíbalẹ̀ all. fún ọ o. We bow down. O ì kánjú. You are not O in a ì hurry. bínú. You are not. Wẹ́rẹ́ ní iṣẹ́ rẹ̀ kì í rẹ̀ ọ́. You do Àárẹ̀ ò everything. mú ọ lórí ọ̀rọ̀ wa. You are not weak on our case. Lánàá ẹ kó o júbà kó o jọ́sìn lédè tó bá wù ọ́. Àárẹ̀ ò mú ọ kì í rẹ̀ ọ́. You never weary nor Kó tired. kàn júbà. Honor God. Àwa là ń káàkiri àá máa bá ọ lórí ìtẹ́. We are the one wandering about. We'll be meeting you on the throne. Olúwa ògo ni forúkọ rẹ, ayérayé ògo ni forúkọ rẹ, arúgbó ọjọ́ oṣù o, kábíyèsí lẹ́gbọ̀n rẹ̀ oṣù agbé ọ̀gá o, olúwa yàn ọ́ o, bàbá yàn ọ́ o, olúwa yàn ọ́. Olúwa yóò bá ìwọ ní olúwa ọba mi, yóò bá ìwọ yóò bá ìwọ. Àwọn ọpẹ́
sí bẹ́ẹ̀ ni yóò wá láéláé. Orí ọkàn wa ò bàbá. You can see our Wọ́n heart, bá O tí a Lord. lè ṣe la ṣe The láàrú. little we are able to do, we've done. Ìbàrẹ̀ ò Jésù olùgbàlà. We honor you, O God. Ìbàrẹ̀ Ọlọ́run alágbára Honor gẹ́gẹ́. you, our Lord Jesus. Ẹnìkan tó na àwọn ọ̀run. The only one that stretched Tó jókòó forth lórí in òkúri heaven, ayé. sitting upon Gbogbo ayé the dàbí circle of the ẹlẹ́gà earth. níwájú rẹ̀. Everyone like Ọlọ́run tó grasshopper mọ̀ before pé him. láti ìpínlẹ̀ṣẹ̀. He that know the end from the beginning. Olùpínlẹ̀ṣẹ̀ iye. The author of Dáadáa là ń life. dúpẹ́ lọ́ọ̀rọ̀ láàárọ̀ We yà are kàkí ká praising sọ and níwọ̀nba worshiping kékeré you níwájú. just to say a little about Ìwọ̀n bá you. tá a lè ṣe la lè ṣe. The little we are able to do, Kúkú mọ̀ we've ìpè done. ènìyàn ni wá. You know we are human. O ò dẹ̀ ṣe bí ènìyàn sí And you wa. can never behave humanly to us. You are worthy. You are worthy. You are worthy to be glorified. You are worthy. You are worthy. You are worthy to be glorified. Gbogbo ọkàn wa ló ń sọ pé. All our heart, Mímọ́ Praise mímọ́. Ẹ ràn wá lọ́wọ́ You láti help wá us lénìí to come to your presence, láti kópa nínú tèmi. partake. Bàbá mímọ́, Father, àwa gbàdúrà Ọlọ́run. pray Bí okun tá a gbà nínú that ìbú the àkàrà strength that we tòní. receive in today's Lord's Pé kó Supper, tún gbé wa tẹ̀síwájú. that make Lórúkọ us Jésù Kristi, progress. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Bá a ti ń lọ lórúkọ As we're Jésù. going, Bá a bá ro ohunkóhun tí wọ́n fẹ́ kóra wọn jọ ní ojú that ọ̀nà want to wa. assemble on our way, Torí pé a ti darapọ̀ mọ́ we bàbá. have identified Lórúkọ ourselves with him. Jésù, a ó borí wọn kọjá. Amen. Bá a ti ń lọ lórúkọ As we're going, Jésù Kristi. Father, A ó máa tẹ ìjò mọ́lẹ̀ o. Amen. A ó tẹ àkéèké mọ́lẹ̀ o. Amen. A ó rìn lórí gbogbo agbára ọ̀tá. Lórúkọ Jésù kò ní pa wá lára. Bá a bá dẹ̀ wá mú ohunkóhun tó ní oró. If you see anything that have that Bá a bá can harm us, gbọ́wọ́ lé ohunkóhun tó ní oró. lay our hand on things that Torí can pé a harm ti us, di ti bàbá. because we have belonged to him, Torí pé a ti darapọ̀ mọ́ because ti we have bàbá. identified with him. Lórúkọ Jésù wọn ò ní pa wá lára. Ògo ni forúkọ ní ọ̀run. Jésù Kristi Olúwa wa. tó mú ìgbàlà wá That brings salvation, tó mú àánú lọ́wọ́ that brings mercy, tó mú ojúrere that lọ́wọ́ brings favor, tó sì mú ìtẹ̀síwájú that brings lọ́wọ́ progress. kó wà pẹ̀lú Be wa with us látàkókò yìí for lọ now, títí tí ẹ̀yin lọ yóò fi dé forever. ní orúkọ Jésù Kristi ní agbára Jesus' àdúrà name. ẹ bá mi kí aleluya mẹ́ta tó Shout sanra tó three sanra big gidi. hallelujah. Hallelujah.